ètò tọ́jú tí ó kò lè gbọ́ yóò fẹsẹ̀ kọ́kùn ọdẹ ni bẹ́ẹ̀ ń làgbọ̀nrín tọ́jú tí ó kò lú ọ̀dàn ọdẹ ni ó pa alápatà ni ó sì gbé lọ káyó yẹmí mo wá wárí kára ó tù mí mo sì wá wòde torí dátọ́rọ́ àgbà tí ó dátọ́rọ́ ṣe bómi ọbẹ̀ ni ó gbà ìbà lọ́wọ́ ọlọ́run aláwùrábí kí n tó máa mú ètò tòní wá sáyé ọba ńlá ọba tó ju bàbá mi lọ alágbára ńlá tó ju olórí ẹbí wa lọ òkìkí ọ̀kàkà ọba alágbára ńlá tó kì í ṣàìsàn olúwa ìwọ náà ńlá lè kí olúwa ìwọ náà ńlá lè kí tó tó ọba tá a bú tí ó bínú ọba tá a kì tí ó yingin afúnilẹ́mìí agbẹ̀mí ọ̀dádá tìrìdádálẹ̀dáyé ọlọ́run ọba tó dá gbogbo ẹ̀dá ènìyàn ọba tí ò sánitì ọba tí ò múnitì ọba tí ò lénitì ọba tí ò bánitì ọba tí ò panitì ọba tí ò jínitì ọba tí ò bọ́nitì ọba tí ò kẹ́nitì ọlọ́run ògo ọba tó dá mi tó dá gbogbo ọmọ adarí wọn bàbá mi òtítì tí mi lẹ̀ wò bí òjò. ọ̀tá alábòsí ẹ parẹ́ láéláé amọ́niṣe ní ìyáfà ìmọ̀niṣe ní aṣèbánidárò ẹ má ti jákulẹ̀ o. aláìsàpẹ́ o ire ń wọlé mi ẹ̀jẹ̀ ire ti rọ̀ ó ti ké tọ̀rọ̀ tèmi ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ o oríṣẹ́ pa ẹ̀lẹ́ ẹlẹ́dàá mi ó bèrè kò ní o lọ́nà o. orí mi gbè mí orí gbàgbé ó lọ lẹ́ ìdárò orí gbàlùkò ó lọ lẹ́ ikó sùn orí gbẹlẹ́kẹ̀lẹ́kẹ̀ ó lọ lù ìkó fún orí ní gbé ní ẹ̀dá ní gbé yàn. Ni bí mo jí lówùúrọ̀ ire ọ̀sán mi ire alẹ́ mi ire torí ọ̀pẹ̀lẹ̀ lójótọ́ tó dákú délẹ̀ adíá fún pèrègidé tí ṣe yèyí ojúmọ́ mọ́ ojú tó mọ́ mi lónìí ojúmọ́ owó ni pèrègidé tí ṣe yèyí ojúmọ́ mọ́ ojú tó mọ́ mi lónìí ojúmọ́ ire ni pèrègidé tí ṣe yèyí ojúmọ́ mọ́ ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ ọmọ ni pèrègidé tí ṣe yèyí ojúmọ́ mọ́ ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ àlàáfíà ni ẹ̀mí gígùn àti àìkú balẹ̀ ọ̀rọ̀ pérégedé ní í ṣe yèyé ojúmọ́ mọ́. adé ọmọ adé yín nìyí ọ̀kan ṣoṣo ìbẹ̀m̀bẹ̀ tí ń borí lù mọ́lẹ̀ ọmọ olókè kan kọ̀rọ̀bìtì ọmọ olókè kan kọ̀rọ̀bìtì nílùú òkè igbó èmi lọ́ọ́ máa kẹrin nílà rẹ̀ òṣòmùṣòmù ẹyẹ nílé Ifẹ̀ ọmọ ìlàrẹ́ atẹ̀lóògùn yégbè ewé kan mo pè gbéwé ló jẹ́ mi lórí ọlọ ọmọ gbẹjúmọlá ọmọ ìyámọ̀kun ọmọ ẹran méjì àbòwò gbàgbà mo kí gbogbo olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbálá ayé Yorùbá bọ̀ wọ́n ní lọ́tún báyìí ní ọjọ́ yọ mo mọ̀ pé púpọ̀ àwọn olólùfẹ́ mi ló mọ̀ wò pé ààrẹ ọ̀tọ̀ tó ní ètò tí adé ọmọ adé tún bádé lọ́tẹ̀ yìí bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé iléeṣẹ́ Afriday TV níbẹ̀ ni a ti ń ṣe ìgbérògẹ́ àṣà àti ìṣe ilẹ̀ aláwọ̀ dúdú bí ó tilẹ̀ jẹ́ wípé nígbà míì ẹ̀wẹ̀ àwọn ènìyàn máa ń sọ pé adé ọmọ adé o nǹkan báyìí ló ń ṣe o nǹkan báyìí ló ń ṣe ṣùgbọ́n mo fẹ́ kí n wà pé àwa ènìyàn ilẹ̀ aláwọ̀ dúdú kí ló ń ṣe wá tí nǹkan wa ò wù wá oúnjẹ wa ò wù wá èdè wa ò wù wá ìmúra wa ò wù wá láti gbà tí ọ̀làjú ti wọ àwùjọ wa àti ẹ̀sìn ni a ti gbé ohun tó jẹ́ tiwa láti gbé tà mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé àṣà ló jẹ mí lógún kì í ṣe ẹ̀sìn
láti ìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo ètò mi tó ní ṣe pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá àti àṣà ilẹ̀ aláwọ̀ dúdú, mi ò rí ibì kan tí mo ti ka nǹkan ẹbọ fún ẹnikẹ́ni, mi ò rí ibì kan tí mo ti ka nǹkan ìṣègùn fún ẹnikẹ́ni. Gbogbo ohun tí mo máa ń ṣàlàyé ni pé àṣà wa àṣà wa àṣà wa, mo dẹ̀ ti yànnàná ohun tí àṣà túmọ̀ sí fún wa, pé àṣà túmọ̀ sí ìgbé ayé àwùjọ kan láti ayé àwọn ìṣẹ̀rùn wọn. Mo ti sọ fún wa, mo kàn tún yà sí bẹ́ẹ̀ pé ìgbé ayé àwùjọ kan láti ayé ìṣẹ̀rùn wọn. Bí a bá ní ìgbé ayé àwùjọ kan, mo mọ̀ pé ó ti yẹ kí ó yé wa. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá a ti sọ àṣà wa nù. Onídìí ẹran tí ewì mi kan tí mo sọ wípé tẹ́nítẹ́ní tèkísà ń ta àtàn. Ẹ jọ̀wọ́ ẹ má ṣe jẹ́ káṣà Yorùbá ó kú, torí tá a bá tọ́jú àṣà Yorùbá ó lè mú owó wálé. Àbí kí ló dé táwo fúnra gan àṣà Yorùbá wuyì púpọ̀. Àǹfààní ń bẹ nínú àṣà Yorùbá, ká jẹyán, ká jàmàlà, ká jẹ̀bà, ká mẹ́mu yàtọ̀ sóúnjẹ táwọn òyìnbó ṣe sínú agolo, ká jó rẹ́kọ́ọ̀dù àpàlà, jùjú, dàdàkú àdà, ewì, káyé fi ojoojúmọ́ jó patan mọ́ kiri. Àṣà Yorùbá wuyì púpọ̀. Ṣùgbọ́n torí ọ̀làjú tó wu àwùjọ wa, àwọn èèyàn ti sọ àṣà wa nù. Oúnjẹ wa tó ń ṣara lókun, tó mẹ́mìí gùn, tó ń dènà àìsàn, àwọn èèyàn jẹ mọ́ àfúnjẹnú agolo, àfúnjẹnú ẹlòmíì. Gbogbo oúnjẹ tó mọ̀ ṣèjù ní Indomie, gbogbo oúnjẹ tó mọ̀ ṣèjù ní Indomie. Ọ̀làjú dẹ̀ ni, àbí ẹlòmíì kò máa sọ, kò lè wọ àǹkárá, kò lè wọ aṣọ àǹkárá àfàṣọ tó máa ṣe ara sílẹ̀. Ọ̀làjú àbí máa ṣe o. Àwọn sọ wípé òyìnbó, a ní àwọn òyìnbó wọn ò fẹ́ràn àwa dúdú, nígbà tí wọ́n mọ̀ pé ìṣe táwa gan ń ṣe ohun tó jẹ́ tiwa, ìṣe kò kàn mí ni, a ti ta nǹkan tiwa, a ti tà fún wọn. Adìyẹ wa ó ti fi borí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, gẹ́gẹ́ bí mo ti máa ń ṣàlàyé. Mo yà síbẹ̀ ni. Kí wá ní ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí? Ẹ̀jẹ̀ ń dátọ́ mi. lọ́nà àjò mi níbi àwùjọ mi lóní dandan ẹlẹ́dàá mi. wọ́n ní kọ́gókọ́gó bẹ́yẹn là gbóhùn agogo, kọ́gẹ̀kọ́gẹ̀ bẹ́yẹn là gbóhùn àjà. A kì í fàjà kó wọn lálẹ́ dé ìlú agogo lọ́ba tí ń kó wọn jọ. Adára tán ọlájì ní èyí rẹ̀sùrẹ̀sù tí ń dáṣà àgbàmọ́lẹ̀. Jẹ́ ire ni mo kò, ire ni mo jírí. Ire tó róró lórí mi ò, ire tọ́run ọ̀gbẹ̀rì ọmọ o. Ire owó, ire ọmọ. Ire tó rọrọ lórí mi ò, ire tọ́run ọ̀gbẹ̀rì ọmọ o. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ pé kí ni nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Àkọ́kọ́ ni tí màá múlò ètò yìí wá, lágbára Ọlọ́run á sì mọ̀ tẹ̀síwájú. Torí ìdí tí a fi mú àkórí yìí wá ni pé a rí pé oríkì ti sọnù ní àwùjọ wa. Oríkì ó ti sọnù ní àwùjọ wa. Ẹlòmíì tó jọmọ lórúkọ kò mọ oríkì tó bá mú. Ẹlòmíì ò mọ oríkì ìdílé ẹ̀, ẹlòmíì ò mọ oríkì ìlú ẹ̀, ẹlòmíì ò mọ oríkì ìran ẹ̀. Mo sì fẹ́ kí nǹkan kan yé wa pé oríkì ní ipa pàtàkì tí ó ń kó ní àwùjọ wa. Màá ṣàlàyé mẹ́ta fún wa. Àkọ́kọ́ ni pé oríkì máa ń mú kí orí èèyàn wú. Tí a bá ṣàkíyèsí, a rí pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì púpọ̀ wọn ló ṣe pé tí wọ́n bá ń gba àdúrà wọ́n máa ń kí Ọlọ́run ọba. Nǹkan tó bá lè wá mú kí Ọlọ́run kí àwọn Kìrìsìtẹ́nì máa kí Ọlọ́run, tọ́lọ́run ò dẹ̀ fìgbà kankan sọ fún wọn pé ẹ má kì mí mọ́, tí Ọlọ́run ò dẹ̀ torí pé wọ́n ń kírun tí ó sọ pé òun ò ní gbọ́ àdúrà wọn. Kí ló wá dé táwa kan wá torí pé a jẹ́ Kìrìsìtẹ́nì tàbí torí pé a gba ẹ̀sìn tá à ń sọ pé oríkì ò dáa? Oríkì ò ní ṣe pẹ̀lú òrìṣà. Àwọn oríkì kan wà, kí n sọ báwọn pé àwọn oríkì kan wà tí ò ní ṣe pẹ̀lú òrìṣà. Àkọ́kọ́ nù, oríkì máa ń jẹ́ nǹkan ìwúrí fún yàn. Ẹni tó bá kì, tó bá gba lọ́wọ́ èèyàn, tó bá mọ oríkì ẹ̀ dáadáa, tó bá kì,
torí ẹ̀ bá ti wú kò ní mọ̀gbà tó máa fi nǹkan náà sílẹ̀ fún ọ. Fún àpẹẹrẹ arípa àwọn apohùn lójú agbo tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn kò sí bẹ́ẹ̀ náà ṣe ní àwọn tó tán bá kì í ìmí ò ní mọ̀gbà tó máa kí wọ́n bá kò tó máa fún wọn lówó. Oríkì ní agbára pọ̀. Iṣẹ́ kejì tó oríkì ń ṣe ni fún àwọn ọmọ olórúkọ ń gbà míì tàbí yàtọ̀ fún ọmọ olórúkọ gan. Oríkì máa ń jẹ́ nǹkan ìtùlójú fún yàn tàbí kó rí èèyàn wú ó papọ̀ náà mọ́ orí wíwú pé ẹlòmíwà tó yẹ pé tó bá ságídí tẹ́ ti mú tì tẹ́ bá kí ara wálẹ̀ sí i. Pápá àwọn ọmọ olórúkọ ń gbà mí tọ́mọ mi bá ń sunkún tó ń ké tẹ́ fún nígbà tẹ́ fún náwó tó ń sọ̀rọ̀ tẹ́ bá kí ara máa wálẹ̀ sí i. Ara iṣẹ́ tí oríkì ń ṣe nù. Kí wọ́n ní kẹta tí oríkì ń ṣe mò ń bọ̀. ọkọ máa ma kú o káyà máa ma kú o. Tọmọtọmọ ká ṣeré dàdẹ́ o, ire tòróró, torí ilé o, ire táàrú ọ̀gbẹ́rì ọmọ. àwa ni mòrògùn o adigi alẹ́ Ilé yẹn. o, ire tòróró, torí ilé o, ire táàrú ọ̀gbẹ́rì ọmọ o. Ire tòróró, torí ilé o. Gẹ́gẹ́ bí mo ti sọ pé kí ni nǹkan kẹta tí oríkì ń ṣe. Oríkì máa ń jẹ́ nǹkan tí a lè fi tọpasẹ̀ ibi tí èèyàn ti sàn wá. Púpọ̀ àwọn ìran míì tàbí ọmọ agboolé mi ló ti fẹ́ra nídàálẹ̀ torí wọn ò mọ oríkì ara wọn. Ṣùgbọ́n ká ní a ti fi kọ́ àwọn ọmọ wa látilẹ̀ tó bá pàdé obìnrin kan tó ní báwo ni kí lórúkọ ẹ̀ tí ìyẹn sọ ọmọ ìlú wo ni ọmọ bá kan ọmọ agboolé bo ní mi ìmọ̀ agboolé ó dà só mọ oríkì tó bá sọ oríkì tó bá jẹ́ pé oríkì yẹn jọmọ́ tiẹ̀ wàá fi mọ̀ pé ọmọ agboolé kan ní. Púpọ̀ ẹlòmíì ló yẹ pé ó bá ràn lọ́wọ́ lọ sí ibì kan ṣùgbọ́n ẹni tó yẹ kó ràn lọ́wọ́ yẹn ọmọ agboolé wọn ni. Ṣùgbọ́n nítorí ẹ̀ mọ oríkì tá má kàn bí orúkọ ẹ̀ wọ́n kàn ní orúkọ ni lágbájá ọ̀tán kò máa gbolé dípò tó máa mọ oríkì. Ṣùgbọ́n ká ní ó bá mọ oríkì èmi ni ọmọ èmi kíní báyìí kíní kan báyìí lórúkọ mi ọmọ bí báyìí ó ṣeé ṣe kẹ́yìn ọgbẹ́ ara léwájà ìkan náà ni wà kó o ṣe nǹkan tí o bá lọ fún. Oníjẹ́ kí n rántí bàbá wa Súnkànmí Ọládàpọ̀ Odídẹrẹ́ ẹ̀yà akọrin tó ní ìyá mi ló bí mi bàbá mi ló bí mi fún èmi kì í sọ ọmọ àlè ẹ kí mi kó rí mi sì wú ẹ kí mi kó rí mi sì wú o okun onígun gùngùn okun onígun kó má níbi tó ti gùn wá o oríkì orílẹ̀ ni yóò fi hàn ibi tá a ti ṣẹ̀ wá o oríkì orílẹ̀ ló máa fi hàn ibi tá a ti ṣẹ̀ wá. Fún àpẹẹrẹ nílùú Òkègbó nípínlẹ̀ Ondo àwọn ìdílé kan wà ń bẹ tá ń pè ní Ilé Olódùà. Ilé Olódùà wà ní Ifẹ̀ náà àwọn agboolé wà ní Ifẹ̀ náà. Tí ọmọ Ilé Olódùà tó Òkègbó àti tìwẹ̀ bá padàra tá bá kí oríkì fúnra wọn á mọ̀ pé ibì kan làwọn ti ṣẹ̀ wá. Mọ́tàn bá mọ oríkì wọ́n fi máa fẹ́ra wọn nímọ̀. Oríkì ní agbára púpọ̀. Oríkì ṣe pàtàkì ó jẹ́ àǹfààní tí oríkì wà fún. Lórí ètò yìí a wà máa yànnàná oríṣiríṣi oríkì tó wà àti oríkì lẹ́yọ̀ kọ̀ọ̀kan. A máa kí oríkì ìdílé a máa kí oríkì orílẹ̀ a máa kí oríkì ẹ̀mọ́tò. Ọlá ló ní à.